amu ni nje amu ni a finish nje a finish ewo ni eku arabadan loju je soleke ba se mu lo nja bomo alo ai ba je mo keke mo je ko mo je bojo ti mo ba to se nbu e mo o dabi ti tiger ba si ru nje to fe lo hey you stop it ashe ja buruko to nda buru o to nkan mo pe gbogbo bi bayi lo je ti ebu ni emi na si bi ti nwa ti lebu e ki tun ese lore mo ni se o nitori pe eh se yan ba ti mu yin bi omo e yin to ma mu ra yin bi omo papa ta ba gbe yin sori be je ba ti ijabo ko ni teyin to sa na polo to so ni pana bi eyin alakan o lo si a ero ni to ku fi wo bo ba se lo kisi mi o ma gba na ni emi ni ma elevate enter mi ba se wo ti gbagbe ni bi akoda oroko dabi ti adagbeyin o dale pale en to ba dale a pale gbogbo aye ni ma gbo nkan ta si le fi jele I go down ah